Atúndè tó dájú. Atúndè tó dájú. Akọ aláǹgbá 9, abo aláǹgbá 7. Akọ 9, abo 7. Epo ọ̀bọ̀, a máa fi epo ọ̀bọ̀ sí lórí. Epo ọ̀bọ̀ díẹ̀ ni a fi sí lórí. A wá kó egbò túndè lọ́pọ̀lọpọ̀ lé lórí. Egbò túndè là ń wò yẹ. A ti kó egbò túndè lọ́pọ̀lọpọ̀ lé lórí. Akọ aláǹgbá 9, abo 7, epo ọ̀bọ̀, egbò túndè lọ́pọ̀lọpọ̀. Egbò túndè lọ́pọ̀lọpọ̀ ni a kó sórí rẹ̀ yẹ. A máa f'odidi atare kan sí. A fi odidi atare kan sí. Odidi atare la fi sí yẹ. Atúndè tó jẹ́ pé gbogbo èdè tí bá ń bẹ lára wa pátápátá ni yóò tú. Gbogbo ọwọ́ ni, à ń jẹun lójú oorun ni, ìjàǹkáríwọ̀ kọ́ wa lójú ni, promise and fail ni, ẹ̀tì ara, ìjákulẹ̀, àìríná, àìrówólò, nǹkan wá le fún ènìyàn, nǹkan ò dùn bó yẹ kó ṣe dùn. Àwa tí à ń gbaṣẹ́ gan, à á ríṣẹ́ gbà tí a bá ríṣẹ́ yìí lò. A máa rí iṣẹ́ gbà. Ìdí ara wa á tú. Ọ̀nà á ṣí fún wa. Bẹ́ẹ̀ ni, òun lẹ̀ ń wò lórí iná yẹ. Òun ni ẹ̀ ń wò ní orí iná yẹ. Ọṣẹ Atúndè mọ iṣẹ́ àgbàlagbà ni. Àwọn àgbà máa tarí orí ọlà náà sí wa. A ti bẹ̀rẹ̀ jíjó rẹ̀ bẹ́yẹ. A wá jó. A jó papọ̀. A jó gbogbo rẹ̀ papọ̀. Tí a bá ti jó tán, ẹ jẹ́ ká lọ ẹ̀tù yẹ kó kúnná. A máa pò mọ́ ọṣẹ lọ́pọ̀lọpọ̀. Àwa ti pò mọ́ ọṣẹ níbí. A pò mọ́ ọṣẹ lọ́pọ̀lọpọ̀. A fi lọ́fíndà tó bá ní òórùn. A fi po ọṣẹ yẹ. A máa fi lọ́fíndà tó bá ní òórùn. A fi po ọṣẹ yẹ. A máa wẹ̀ lálẹ́. Ẹ̀tù rẹ̀ náà a lè máa fi po lálẹ́. Bọ̀ a lè máa wẹ ọṣẹ yẹ. Ó wà fún títà. Ó wà fún títà.